le tule abe ori ni gbanpe eyin e wo tule tule abe ori gbanpe alabia passe bon ti oni wa mo wa wa ma se gore lo ni o ba jo be te ya se ore mi ko le na mo ni ko fa lo ko run ma nu bi o ko ku yi mi gba fun na ni se to yo don se mo ba mi ni ndun na be wo o ja ni gba yo ngo te n fo je n fo ku la fun ko ko je ngoro be ni e kokko mo fa Emi lo dede wa ko mujo. Mo ko mujo. Le don me fun o. Ngba to gbenu gbe laya bi eja pa nla. Ogo mo kan ni. Ele lo se kebi so barai. Ni bo wi. Ngba to sori bi oke le jan mo. Ah! O se nu bi ape luru. E gbenu so gbenu gbe laya bi fun oni. Oye mo gbadun. Sori yo de. Awa fo fun oni o. Ọlọ́run gba wọ fi oni. A kọ jẹ gboro gan. Sori emi ta rede to si obi ta kan ba ro pe ti mo nife o. Ẹlòmi o. Sori emi ta rede to si obi ta kan mo ro pe ti mo nife tin gboro. Ọlọ́run gbọ. Ifo gbọ. Ọrun mi la gba mo Ọlọ́run mo nife re ni. Emi o fi oni. Aba fi oni o. Ọlọ́run gbọ. Ẹ wo lo ndenu fe ko. O lo so loju so kini meji bi eso dodo. Mo so gbogbo e mo loju bi eni san ara. O ti e lopolo oni ro nu gba te se pe osan. Alẹ irole o mo fese gbalẹ ki gbogbo gboro ni bo lo se ni mo konu sawon ti o ye ko konu si ta lo ni ori be ebuni olorun ebuni ebun rada rada le yin ogun osi lojo so ti gbo ni si bo wi won so lagorin de o tun wa ndili agodiran ori po riri o pe mo ebi na ko lo school ebuni eh aso ni bi drum book un ke so kala ni lo bere ni bi le koko ki lo se yin o rano olosi e we ti bi aso obora e pele madam madam elebu ori yo pe lorun yin ori yo pe ah eyo ọrẹ mi èmi náà ti rí pé dùnú lọ sọsọ jalọ jalọ jalọ. Tule tule.